ọ̀kàrẹ̀. ìdílé tí a bẹ̀ fún. ẹ wá ẹ̀yin wo rèé. àwa ni o. alẹ́ yìí wo. ọ̀rẹ́ bàbá òdò ni. bàbá rẹ wo bàbá rẹ lólóko ni. tànà báyìí bá wọn. èmi lélẹ́dùmarè jogún rẹ̀ fún. iṣẹ́ lọ ṣe òṣìṣẹ́ o ó sì mo sì fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ rẹ o. mọ̀ ń gbọ́. ó dẹ̀ yẹn ń dá oko ìfún mi. tí n bá gbọ́ yé kí n yọ̀dọ̀ oko mi fún yín. bẹ́ẹ̀ ni. nígbà tí ẹ ṣe pé ẹ wọ wèrè kòlò ní gbẹgbẹ. tànà báyìí bá wọn. ọpọlọ yín sórí kòlò. oògùn fúnra oníkọ́ni fẹnu ara rẹ̀ pé ó ti béèrè tó fẹ́ sọpọlọ rẹ̀ kòlò. yí ìdààmúra wọn. wọ́n ní jókíjọba níjọ àṣewín ayọ̀ káyọ̀ láyọ̀ dídìrín ẹ̀rín àárín wọgbé báyìí lẹ́yìn ọ̀ràn rìn wérewère ní ṣòbùkọ ọ̀yà ẹ̀ bó pé ọmọ ń ṣe àdúrà mú ìjà ìbò ṣé lọ bẹ́ẹ̀.